Eriko ni fe o meni to fe ni iba je wi pe inu nilekun ni a ba si fura wa eyan ba bo ka ninu eyan be ba ngbe ninu aye erora finu to eyan ni won ba eriko ni fe a o meni to fe eyan iba je pe nu ni kokoro ai ni kokoro nu asebi lo se fe da eyan fa eyan meji jorin enikan ronu subu enikan a o si ni mo eyi lo nko mi lo minu ore meji jorin sadede kan fo sanle oku oro yi o ye nikan kan gbogbo won sare lo ila ilo won wi pe ati wa seri tirawo ologo se wa wole losan gan eyi ni won ro lowo ni iya eni ko ku ba fo kan keji lo ba gbo ko awo lo ohun na wi pe badi o adie to do ohun logunu dadan ohun a fo leyin ni ajo ohun a fo leyin ni yarin lo ko ti pe stira won ko ti ju bi osu kan lo ore ta nwi ara re o lele o sare wa sile awon ore re o bere si ni be won wi pe ejo we forijin mi emi ni won bi wi pe kini olohun lohun po re ohun erin ko won jo nse wole wode ni won jo njade ni won jo nwo so won jo nje won jo mu sugbon nijo ti o yi ore re ni bure ko reyin wo erin ko ni fe won wa bi lere wi pe kilode to fi se ku po re re o ni nitori wi pe girlfriend ti nfe o find you tohun lo ohun wa nwo na bo won se gba yawo lowo e nitori obirin ore se ku po re ore wa kini moral lesson ti mo mu wa fun wa loni nti mo wi ni wi pe baba nbe ni ile aye e ja finu tan eyan mo ni won ba be eyan ba rerin si ni o so wi pe o fe ni dokan dokan aya ni le fe ni sugbon to ba di lojo kan iponju ko fi ni le e mo binu eyin eyan mi pe Kolawole n soro aya esu ore ni le pa dida ko mo laja eni lai forogun oga le gbogun so omo se gan le yoga ni burefa erin ko ni fe bi won ba ki wa laaro ka wa go wa baba ki wa lowo osan ani ka weyin wo bi won ba wa nfe rin ato yaya ba wa se loju ale e mo je ka je won mo bi ta dubule si o ogun le wole lai ro tele Kolawole Akewi igbala mo to de bi mo duro e ti mo mi pe won wa won si tun lo a Kolawole Akewi igbala tun pada bo e ba nsi are mo je o pin si bi to wa eyin ololufe mi ese mo dupe eyin tanki mi tanki mi te tun nawo si mi e seun eyin te n pe wa fun se lola oluwa eni deru eyin Kolawole Akewi igbala le mi je pagiri lugiri emi gangan loko giri fo giri sona a tun pade o.